Ìgbàjà nílé o, Ìgbàjà nílé o, Ìgbàjà nílé o, Adérónkẹ́ Ìgbàjà nílé o, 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 Adùnní Adé Ìgbàjà nílé o, ìjó ọpẹ́ ló ń jó, ìjó ọpẹ́ ló ń jó, kò sí jó kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀, ìjó ọpẹ́ ló ń jó, ìjó ọpẹ́ ló ń jó, ìjó ọpẹ́ ló ń jó, kò sí jó kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀, ìjó ọpẹ́ ló ń jó. Mo ní mo dé o, mo ní bẹ́ẹ̀ ni mo ní ṣe bí tí à ń ké voice ìsàkè ìlò èdè lọ́wọ́lọ́wọ́ o. Mo ní mo júbà akọ́dáyé, mo ní mo júbà ṣẹ̀dá ọ̀run o. Mo ní bẹ́ẹ̀ nítorí ọmọ Bọ́láńlé ni mo ṣe wá o. Ọmọ Bọ́láńlé Adérónkẹ́ Àdùnní Adé ọmọ Ajíbóyè. Mo ní bẹ́ẹ̀ ni mo ní ṣe bí nítorí rẹ̀ ni mo ṣe débí o. Mo ní ṣe bolúwa lòdìrí ẹ̀wà fákùkọ tiẹ̀, mo ní ó máa gbóhùn ẹnu mi o. Mo ní wọn kí ọ̀bí ológun ẹ̀rọ. Mo ní wọn kí iyọ̀, mo ní wọn kí iyọ̀ bí ó ní wọn gbọ́n bí wọ́n fa o. Mo ní ṣe bí ìfẹ́ Olúwa ló gbé mi wá o. Mo ní ìfẹ́ Olúwa ọmọ ọba ló gbé ní débí. Ó ní tí à ń ké voices, ó ní wá bá mi kí, ó ní wá bá mi kí, ó ní wá bá mi kọ́ ọmọ Bọ́láńlé Adérónkẹ́ tó pẹ́dùn kan sí lóní o. Ó ní wá bá mi kẹ́ni re, ó ní wá bá mi kẹ́ni àtàtà, ó ní wá bá mi kẹ́ni pàtàkì o. Mo ní bẹ́ẹ̀ ni mo ní ṣe bẹ́ẹ̀ kó ní ṣe lé màmá tó bí ọlọ́mọ gangan. Mo ní Ìgbàjà, mo ní Ìgbàjà níṣe lé bàbá tó bí ọlọ́mọ gangan o. Mo ní máa ń gbọ́ o. Mo mọ̀ bọ́ tí ń kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò. Mo mọ̀ bọ́ tí ń kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún ni mo ní ó máa gbọ́ o. Ọmọ Ìgbàjà o. Mo ní ṣe bẹ́yìn náà ni, mo ní ṣe bẹ́yìn náà ni ọmọ Igbó ẹlẹ́rìn ni yóò. Ajíṣọ́lá ọmọ Òjòwú ọkọ̀ lẹ́nu. Mo ní bẹ́ẹ̀ ni ọ̀pàpà mọ́pábí ọmọ Àbìdí Ìgbàjà. Mo ní ojú ló ṣe méjì àwòrán nínú ilé eria, ẹsẹ̀ ló ṣe méjì ayẹ̀nà. Mo ní bí ìbàdí ṣe méjì àjòkó lórí ẹni téńté, Òkóyè adúró ọgọ́rin ẹsẹ̀ ní jẹ́. Mo ní Ajíṣọ́lá ọmọ Òjòwú yọkọ lẹ́nu. Mo ní bẹ́ẹ̀ ni ọ̀pàpà mọ́pábí ní Ìgbàjà o. Mo ní bẹ́ẹ̀ ni ọ̀jàjà ń jájá, ọjọ́ tá a dájà ní gbàǹjà o. Mo ní ijó adájà rè sí ẹlẹ́rìn. Mo ní bẹ́ẹ̀ ni ijó adájà nígbó ẹlẹ́rìn. Mo ní máa gbóhùn ẹnu mi. Mo lẹ́lẹ́rìn sọpọ́jà bàbá òun ni, èsè sọpọ́jà bàbá òun ni, Àgbàjà ń sọpọ́jà bàbá òun ni. Mo lọ́wọ́ kò wọ́n, ó diwájú Aláàfin Ọ̀yọ́ Abíọ́dún. Wọ́n ní ẹlẹ́rìn máa nájà bàbá rẹ lọ, èsè máa nájà bàbá rẹ lọ, Àgbàjà máa nájà bàbá rẹ lọ. Mo ní bẹ́ẹ̀ kò pẹ́ kò jìnnà, ọjọ́ òun di lílò ní gbàǹjà o. Ó di lílò léèsì ẹlẹ́rìn. Àjíṣọ́lá ọmọọba Kélé ojú ogun, Òkú Àlàkẹ́ o. Mo ní Òkú Àlàkẹ́ ọmọ ajẹ̀bi ọ̀rọ̀ yọ. Mo ní bẹ́ẹ̀ ni Òkú Àlàkẹ́ ọmọ wòyíra kó má bàa gbákígbá, ìgbákígbá ni kẹ̀kẹ́ sọ. Òkú Àlàkẹ́ kó má bàa ẹrúkẹ́rú, ẹrúkẹ́rú lẹ́nu bí ẹ̀sìn. Mo lélẹ́sẹ̀ làkọ́ ògbó ọlọ́ra ló ṣèkejì, olómù àpẹ̀rán ló ṣe kékeré inú wọn. Nígbà tí bàbá wọn bí wọn, àkọ́bí ọkùnrin ni, èkejì ọkùnrin ni, ẹ̀kẹta ọkùnrin ni. Nígbà wọn dàgbà tán mo ní bàbá wọn bí wọ́n pé iṣẹ́ wo ni kí ilẹ̀ ó ṣe. Àkọ́bí níṣẹ́ ọdẹ lówó òun ṣe, èkejì níṣẹ́ ọdẹ lówó òun ṣe, ẹ̀kẹta níṣẹ́ ọdẹ lówó òun ṣe.
mo ní bàbá wọn wá mọ́fà mẹ́ta ó kò fún wọn ó ní kán lọ sóko ọdẹ o wọ́n rìnrìn fódìdí ọjọ́ méje ẹran kan náà rí pa. ló dìjà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta pé ká ló pẹran mo ní bàbá wọn wá kó wọn ló bá dọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ Abíọ́dún wọ́n wá mọ́dọ́ wọ́n gbé sórí odó wọ́n ní kàkọ́ bí ọmọ ìyá wọn tafà sí ìyẹn tafà náà fàrà wọ́n ní báwo ló ti rí ó ló ṣe ṣèrè wọ́n ní ìwọ á máa jẹ́ eléṣe ọmọ ajíbọ̀rọ̀ ọmọ àbàjá ìkẹlẹ̀ kejì ta wọ́n ní ó ti rí olórí rà á wọ́n ní ìwọ máa jẹ́ ọlọ́jẹ̀ gbèjè wọ́n lẹ́kẹta ó ta wọ́n lè ti rí olóhùn sùúrù wọ́n ní kí wọ́n máa jẹ́ olóhùn apẹ̀rán o. mo ní ṣe báwọn ikú ẹlẹ́rìn ni yóò jí sọ́lọ́ òmòdò wúyọkọ lẹ́nu ọ̀pàpàmọ́ pábì ọmọ abidiyọ́mẹ́ni lé bàbá tó bí ọlọ́mọ gangan o. Adérónkẹ́ ọmọọba mo ní bàbá ẹ̀ ọba ni Adérónkẹ́ ọmọọba bàbá ẹ̀ ọba ni ire ló máa rí Adérónkẹ́ ire ló máa rí Àdùnní Adé òní báwọn fojú ríbi lọ́wọ́ ọba ọbẹ̀ níbẹ̀ tú àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nàwó mo ní lágbọ́ ọlọ́run ọba ìṣeré wa ní báráyé nínú mo ní bẹ́ẹ̀ ni mo ní ṣe tójú rẹ ni kí n sọ ní àbẹ́yìnjú tó dúró déédéé mo ní sweet 16 mo ní bẹ́ẹ̀ ni mo ní àwọ̀ rẹ ń sọ̀rọ̀ ẹwà rẹ ń sọ̀rọ̀ èdè ẹnu rẹ ń sọ̀rọ̀ mo ní gbogbo ohun tó kára rẹ ń sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ mo ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa ń mi owó ń bẹ ń lé bàbá àtọ́bí ọlọ́mọ o àdára bí èmi o mo ní ṣe bí wọ́n ni mò ń pẹ́ mo ní ṣe bí wọ́n ni mò ń ké sí mo ní gbogbo ohun tó kára lẹ́yìn owó ni mo ní máa gbóhùn ẹnu mi mo ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa ń mi owó ń bẹ ń lé bàbá àtọ́bí ọlọ́mọ o ire ló máa rí o Àdùnní Adé ire ló máa rí òní báwọn fojú rí bí mo ní bẹ́ẹ̀ ni o mo ń sánsán bí owó ọmọ rẹ̀ bí oṣù adúmáradán mo ní bẹ́ẹ̀ ni níwọ̀n tó mọ́wọ́ ṣe ti gbogbo ọkùnrin pa lọ́lọ́ bébélé Yorùbá jáyẹ̀ ní ayé àjálè ẹni mo ní bẹ́ẹ̀ ni mo ní ó yá máa rìn mo ní máa yan mo ní yan sọ́tún yan sósì mo ní wọ́n ló lé ní o mo ní wọ́n ló lé ní o. mo ní jẹ́ ń sáré fẹ́ẹ̀sẹ̀ kan délé yeye ètò bí ọlọ́mọ gangan mo ní ṣe bẹ́ẹ̀ kó àkétélé ọgbọ́n nílé màmá tó bí ọlọ́mọ o ọmọ Èkó akéde ilé ọgbọ́n mo ní bẹ́ẹ̀ ni Èkó àròmí ìsàlẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ o Èkó àròmí ìsàlẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mo ní bẹ́ẹ̀ ni Èkó àrọ́ ṣẹ́ṣẹ́ mọ̀ jà mo ní Èkó akéde ìlú òògùn alàgbàlúgbò mi mo ní ta ló lẹ́ olómi lẹ́kọ̀ọ́ mo ní ẹ bá ń bi wọ́n pé ta ló ní àbàtà àbùtù omi mo ní bàbá omi kó mi mo ní bẹ́ẹ̀ ni ta ló la bàtà bútú bàbòdò kodò Èkó àdèlé o mo lé Èkó àdèlé níbi àǹgẹ́rẹ́ tí ń sáré ju ènìyàn ẹlẹ́sẹ̀ méjì lọ o mo ní máa ń gbọ́ o mo lẹ́ni tó bá lọ sí Èkó tí ó gbọ́ rárá mo ní bẹ́ẹ̀ ni mo ní tó ń parí ìlú Èkó mo ní kò lè gbọ́n mọ́ mo ní bẹ́ẹ̀ ni o afẹ́fẹ́ tó ń pọ́n wọn ní bèbè òkun ti ní ìjì tó ń pọ́n wọn ní bèbè tọ̀sà mo ní máa ń gbọ́ o mo ní Èkó ọmọ òòṣà ni ó ṣe òòṣà ń gbobi mo ní kútèrè ń gborí mo ní máa ń gbóhùn ẹnu ìfẹ́ Olúwa ló gbé mi dèrò mo ní ó yẹ já lọ fẹsẹ̀ rajó mo ní já lọ fẹsẹ̀ rajó mo ní from T&K Voices we wish you happy birthday oh long life and prosperity oh. ènìyàn ṣe bí ọlọ́run ọba wọ́n ní kò lè pọ̀ sí àmọ́ wẹ́rẹ́ tó ní bàbá bá ẹ̀ ṣe wọ́n ní bí kò sí àwọn wọ́n ní kò lè pọ̀ sí àmọ́ wẹ́rẹ́ ní bàbá bá ẹ̀ ṣe wọ́n ní kò sáyé lókè ó wáyé fún ẹ lókè ògógó sọ́lẹ̀ rẹ̀ ìyanu lórúkọ rẹ̀ wọ́n ní kò sáyé lókè ó wáyé fún ẹ lókè ògógó
o, gbé bọ́ọ̀dì sókè o, gbẹ́sẹ̀ sókè o, gbé bọ́ọ̀dì sókè o, ọmọ ológo gbéra tán, bóyá jí máa sùn. Ọ̀dàná àlùbáríkà náà rẹ̀, àlùbáríkà náà rẹ̀. Má dull me now. Ọ̀dàná àlùbáríkà làwọn fẹ́, bàbá ṣe tiẹ̀ fún ẹ. Àlùbáríkà náà rẹ̀ o, àlùbáríkà náà rẹ̀ o. Àlùbáríkà làwọn fẹ́, bàbá ṣe tiẹ̀ fún ẹ. Hallelujah. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Ọjọ́jọ́ ayọ̀ fún yín. Ọjọ́jọ́ ayọ̀ fún yín. Ọjọ́jọ́ ayọ̀ fún yín. Ọjọ́jọ́ ayọ̀ fún yín. And we shall sing this final song. Hallelujah. Ọmọ wa sọ báyìí pé mo dúpẹ́ o, mo rí àánú gbà. Mọ́mí kò ń ṣe gbogbo èèyàn ló rà àánú gbà. Ọ̀pọ̀ ìtẹ́ téèyàn ti gbà kọjá. Ọ̀pọ̀ omijé téèyàn ti rí ṣùgbọ́n àánú yàtọ̀. Àánú tẹ́ rí gbà ó yàtọ̀. Àánú tẹ́ rí gbà ó gbé yín jáde, ó fà yín jáde, ó gbé yín lọ́mọ, ó ṣìkẹ́ yín. Mo dúpẹ́ o, rí àánú gbà o. Gbogbo àwọn ọmọ yín wà lálàáfíà, ọkọ yín wà lálàáfíà, ẹbí yín wà lálàáfíà, gbogbo àwọn èèyàn yín wà lálàáfíà. Àánú lẹ rí gbà, àánú lẹ rí gbà o. Ẹ ò lóhùn ìṣògo. Mọ́mí, ẹ ò máa dúrà àgbà nípa àwẹ̀ yọlẹ̀. Ìwà mímọ́ yín ò pé wọn, àmọ́ ó kọjú sí yín ṣe yín lóore. Bàbá aláàánú mi, ẹ máa ṣe